Good day, my follower. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. You are welcome to Unique Coffee Jama Therapy. Our topic for today is 7 surprise benefits in coffee therapy. Àwọn àǹfààní méje tó ṣe pàtàkì tí coffee máa ń ṣe nínú àgọ́ ara wa la fẹ́ bára wa discuss lénìí. Nínú méje yẹn, máa sọ mẹ́ta níbẹ̀ lénìí fún ẹ̀yin olùtẹ̀lé wa lórí channel yìí. Ẹ dẹ̀ má gbàgbé láti ring bell kẹ́dẹ̀ subscribe láti mọ ọ̀nà tẹ́ máa gbà tọ́jú àgọ́ ara yín tẹ́tẹ̀ máa fi monitor kẹ́dẹ̀ make sure pé kẹ́ thumb up fún wa kẹ́ lè máa rí fídíò yìí lóòrèkóòrè. Àwọn nǹkan tá a fẹ́ discuss lórí coffee lénìí ni àǹfààní méje gbòógì tó wà nínú coffee tó ṣe pé kò sí nítorí tẹ́ ẹ lè fi wé rárá. Níwọ̀n ìgbà tẹ́ ti mọ̀ pé coffee yìí ni pé ká mú àwọn cup wa ká dé sí àwọn orígun kọ̀ọ̀kan nínú ara wa, ìzídà ká dé ká sin ká fi incision síbẹ̀ nígbẹ́rẹ́ àbí ká dé lásán fún some minutes láti lè mú àwọn àìlera kọ̀ọ̀kan kúrò. Àwọn nǹkan tí coffee wọ́n ń ṣe fún wa yìí, ọ̀kan nínú ẹ̀ ni pé coffee yìí ó máa ń increase blood circulation wa. Níwọ̀n ìgbà tá a bá dé kọ́ọ̀pù yìí, orígun bí tá a bá dé kọ́ọ̀pù yìí sí, á jẹ́ kí ẹ̀jẹ̀ tó ń kọjá níbẹ̀ kó rọrùn láti flow dáadáa débi àwọn àyíká bí tá a dé kọ́ọ̀pù yìí náà sí. Orígun bí tá a bá dé kọ́ọ̀pù yìí sí, a máa rí pé ibẹ̀ a feel relax àti pé nípa pé à ń mú àwọn toxin stagnated blood yìí kúrò ńbẹ̀, a máa rí pé a tún reduce àwọn cellulite which is fat tó máa ń wà nínú ara, a tún reduce ẹ̀ ní ìyẹn náà máa disappear during that process. Ọ̀nà kan nìyẹn tó ṣe pé kò sí nǹkan tá a lè fi wé rárá. Ọ̀nà yẹn coffee yìí dẹ̀ ní ọ̀nà kejì tí a tún ní àǹfààní kejì tó tún wà gbòógì tá a tún lè derive lára coffee ni pé a tún máa fi release a tún máa fi mú toxin kúrò nínú ara. Toxin yìí dẹ̀ ní nípa tá a bá ti lè mú toxin yìí kúrò, inú wa máa boost. Ẹ máa ráwọn wrestlers wa tó ṣe pé ká tó lọ fún field wọ́n máa ti ṣe kínní, ẹ̀kan máa rí bí sákùsákù nínú ara wọn lẹ́yìn wọn. Ẹ máa rí lọ́dọ̀ àwọn footballers wa, àwọn tẹ́ bá lọ sí gym outside country, ẹ̀kan máa rí ẹlòmíì kan máa rí lórí fíìmù tó bá lọ sí center bí tí máa ti máa ń play ball tó máa ti wo fídíò àwọn tó ń play ball Arsenal, àwọn Man U yẹn kò ní mọ̀, á kàn máa rò pé kí ni bí ball táwọn footballer ṣe sára. Coffee náà ṣe sára o láti lè fi boost hormone wọn ní àwọn tí coffee ń ṣe nìyẹn. Ó máa jẹ́ káwọn tissue wa wá relax tó ṣe pé gbogbo nǹkan tó wà nínú àgọ́ ara ní tó ń cause àìlera àwọn toxin yìí ni. Torí a ní organs tó ń produce ẹ̀jẹ̀, àwọn èyí tí ò bá dẹ̀ wúlò mọ́ àwọn yẹn máa lọ stay outside the layer of the skin, ìyẹn ló máa dàgọ́ ara láàmú. Ibẹ̀ ni fat máa rí bí settle sí tó ṣe pé kò ní fún blood ní free movement. Nígbà tá a bá dẹ̀ ti dé coffee yìí síbẹ̀, ó máa release nerves yẹn tó ṣe pé free flow of blood ó máa wà ní orígun ara àyè ibi tá a dé kọ́ọ̀pù yìí sí àti bí àyíká tó súnmọ́ ibi tá a dé kọ́ọ̀pù yìí sí. Àǹfààní kẹta òun ni pé kọ́ọ̀pù yìí ó máa ń reduce anxiety, ó máa ń remove ẹ̀ totally ni. Torí ẹlòmíì tí nǹkan má ti dún gbìm àbí kó gbúrò táyà mọ́tò tó dún gbìm, àyà ti máa já pìpìpìpìpìpì tó yẹ pé ìmí heart palpitation ẹlòmíì high gidi gan. Tábàdé dún ní máa ń lo kọ́ọ̀pù yìí tá à ń lo coffee láti lè fi detoxify ara wa, ó máa reduce anxiety kúrò lára yányán, tó máa kúrò lára yányán ni. Torí ẹlòmíì panic yìí ti pọ̀ gan jù fún ẹ̀mẹ́wàá, orí ń fọ́ mi, anxiety ni coffee dẹ̀ máa mú kúrò fún wa. Tá bá lè mú ọ̀nà yìí pọ̀ pé ká máa lo coffee yìí lóòrèkóòrè tí wọ́n tó ti ní tiẹ̀ lé tó bá rí pé tó bí oṣù 2 sí 3 kó tún gbé wá sí center wa ká bẹ fi massage ara ẹ̀. Is either wet cupping or the dry cupping, but the one prescribed by Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam is wet cupping. I used to say that one. Wet cupping is very, very effective and it is sunnatic.
òun ni ànábì prescribe fún wa. Torí ìdí èyí mo fẹ́ kẹrún ti pé tẹ́ bá ti fẹ́ máa tẹ̀lé wa lórí channel yìí ẹ make sure pé ring bell kẹ́dẹ̀ subscribe kẹ́ ring bell kẹ́dẹ̀ thumb up fún wa ṣe get ẹ máa rí gbogbo àwọn nǹkan tó ń lọ lórí ìpèníjà ìlera ara wa ọ̀nà tá a fi lè mú kúrò tí ò nídìí pé ẹ máa parẹ́ mo máa dogun jẹ́ tó bá ti dogun jẹ́ lórí nǹkan ogun yẹn máa wà addict tí ò dẹ̀ tún ní fẹ́ ṣiṣẹ́ mọ́ tó máa fún ìlú ní vice versa. Take this coffin wá sunnatic ó ṣáàmù sàlám sọ pé ẹ̀yin àlùmọ̀ mi ẹ make sure coffin yìí ẹ máa ṣe kẹ́ máa fi prevent àìlera ara yín. Torí ìdí èyí my brother sister daddy mommy that's why I'm explaining all these things to you because in this country we don't know it is forgotten sunnah. Majority tí mo bá bèèrè lẹ́nu wípé kí lè tiẹ̀ mọ̀ tó ń jẹ́ coffin wọ́n sọ pé coffin we don't know coffin I don't even know it if I even mention ìjàmà I don't say ìjàmà what is ìjàmà even those people that were early 40 tá a gbọ́ pọ́n máa ń dégò táwọn Haúsá máa ń ṣe yẹn but now àwọn Chinese ti develop àwọn cups àwọn apparatus tá a lè fi ṣe tí kì í ṣe pa àkàdédé máa mú wo ẹran kan àdè máa gbé síra wa lẹ́yìn àwọn máa ṣe àwọn kit ti wà fún lè pé èyí tó wà modernized tá a lè lò fún yín léyìí tó neat tẹ̀lé máa rí òsàn bẹ́ẹ̀. Torí ìdí èyí my brother sister brother father mommy please go for cupping anytime you have any health challenges you can go for cupping. This one will remove it for you. It will remove it totally. Apart from removing it, you are doing sunnah. You get reward for it. I used to say that you get reward for it. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.